me know, I'm a ya sugar. Show the picture, let's see. That's why you job. It's just Jinx the Beats Magician. Kira kita dola, buruku lo sonlo ija dola. Esa isi jaja o, esa gbeja o. Kira kita dola, buruku lo sonlo ija dola. Esa gbeja, esa jaja o. Ọ̀rẹ́ mi dùn. Yorùbá bọ̀ wọ́n ní a kì í lé ní ọ̀sán ká mú kíkan. Káyì dúró mo ti mú kíkan kódà mo mú ìbàjẹ́. Káyì dúró nínú ọgbà yìí ẹ̀gbin ta lé mi ẹ̀gbin ta lé mi mi ò rẹ́ni bá mi kọ́ wo yóò tẹ̀ dá fún ọ. Ṣebí ojú ẹ ni Alhaji Ìdájú máa fi pè mí níbí ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. Matiran tipa tí Alhaji ka tó kọ̀ọ̀kọ̀ ọ̀pẹ̀rẹ̀ àkwakọ̀. Bẹ́ẹ̀ni. Tani kọ̀ọ̀kọ̀ kwakọ̀ tọkọ̀ wa. Yóò dà fún ọpọlọ rẹ níjọba. Kí ló wá ṣẹlẹ̀ àrẹ sàrẹ̀ gángan bí tẹ́ àrẹ ńlá ni mọ́ pẹ́ sàmọ́kọ̀ wọ́gá ti sàrẹ̀ lẹ́ẹ̀kan. A ní tí ẹ̀yàn bá ní àṣà àmú kíkan yóò kàn ní mú kíkan dúdú ní ẹ̀wà àmú. Sàràká gbọ́. Alhaji pè mí lóòótọ́ wọ́n láwọn fẹ́ àyè 200 pieces. Kò sì sí ngbà náà mo sì ní k'Alhaji fún mi ní àsìkò díẹ̀. Wọ́n náà kúkú mọ bá ṣe ń ṣiṣẹ́ wa ká gba ilé mọ́ra wọn ká jẹun pọ̀ ká sáyé fi rajà ká túmọ̀ jàtà ká rówó tiwa ká dé olówó padà. Gbà tí màá fi pe Alhaji wípé Alhaji o iṣẹ́ tẹ́ bẹ̀ wá ti parí o. Wọ́n ní olórí burúkú ìjọba wọ́n ló ti lọ supply wọn. O ti double cross wọn. Àrí sàmà pé àjàbá tá àbíkílárí kàrẹ̀ àjàbá àti kwata àjàbá àti ń ṣe àwà burúkú tá ń ṣe pọ̀ tá máa ń ṣe pọ̀ tipẹ́tipẹ́ ṣé àwa náà àti rí kọ́ ṣùgbọ́n pa kàrẹ̀ balẹ̀. Santi o bá pé lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe tán màá sọ fún ọ pé wàláhì Haúsá ni mí Fúlàní ni mí. Dúró. Gbogbo agbára Fúlàní ni màá fi bá àjàbá jà tí àjàbá lórúkọ rẹ̀ àbá àjọba ni màá bá jà. Ní sùúrù ṣé ìgbà tó ń sọ yìí ó dá ẹ lójú. Kí ládé tá ń wò wéwèwé. Ògiri létí. A máa àyànlá ń jẹ́ wé ẹ̀mí gá kwa àwé kí la fẹ́ ká ṣe sọ̀rọ̀ agbára kọ̀. Agbára agọ̀ mi wọ́yọ̀. A lè bẹ̀rẹ̀ pẹ̀lú irinṣẹ́ rẹ̀. Jẹ́ ká kwa an ṣe Samuel ní alkiyama lárùn an ṣe Samuel jẹ́ ká kwa kọ́lá máa ta kwa kọ́ lárùn. Má jẹ́ ká pa á. Mi rò pé kọ́lọ́ bá lè gbọ́wọ́ ìṣiṣẹ́ o. Mo rò pé tá a bá gba ibi irinṣẹ́ tá a bá fi wọlé sí lára ìyá ní kìíní. Ta mati gbọ́ ọ̀rẹ́ rí tẹ̀rí pé mari gbọ́ ọ̀gá aláàánú ni o mati gbọ́ ta fẹ́ ṣe máa pọ́ ní nǹkan kan á lọ fi síbẹ̀ aránṣẹ́ rí tá a bá ti fi sí kò ní ṣiṣẹ́ mà yìí ló dà fún un. tá a bá ti fi sí mo fẹ́ fi ọ pé àbókí ló. wáyọ̀ mo lẹ́gùn mo ní ọ̀gùn yìí mo fẹ́ pọ́ ní ọ̀gùn. Kar ka damu wallahi na san abin da zan yi ni na gya maka fọkàn ara rẹ balẹ̀ gbogbo agbára àbókí ni màá fún ọ. Kò ní dáa fẹ́ni tó máa ń pè é lọ́mẹ́rin. Káì ọpọlọ wà lórí ẹ o. Alẹ́rí burúkú ni àwọn tó ń kọ́ alẹ́ tó máa ń kọ́ ní àbókí àmọ̀yàrán èmi kò ń ṣe ààrẹ. Ó alágbo yà sì wá di bọ́bí. Káde o. Inú mi dùn lónìí. Ẹ kú fàájì o. Yóò dáa fún ọ. Kí la rí kọ́ alágbo rẹ̀? Múlíkà ọ̀gbọ́nú ọ̀rọ̀ rẹ ni. Allah sẹ́ríkì Múlíkà. Eré dùn náà ti yẹn. Múlíkà. Ẹ kú kílẹ̀ ní ìfúnyọ́. Kọ́kọ́ bá ń ta tọ̀rẹ́ mi náà. Ṣé kòkòrò? Kòkòrò. Ó dùn ní ṣúgà láìpẹ́. Tọ́. Torí àmọ̀ pé ṣé kò ṣe àti ń bè? Àti.
ó ní sí òsọ tí mbẹ́ wọ́n lè létí ní. ẹ̀yin náà bá ń túmọ̀ tó bá ń wé wọn pé tí wọ́n wò lóye mi. bá a ta fún máa ta fún máa ta fún. Malika. ọ̀rẹ́ mi gbé lura. Malika. ẹ̀yin kọ́ ọ̀rẹ́ mi gbé bẹ́ẹ̀ mi náà ta. Roro. ẹ mọ ìyẹn dànù. sáré ń ta sẹ́yìn. ẹ̀mú alágbo èèyàn ìbò ní nǹkan ọlọ́run jẹ́ ṣe rí bú ẹ wò ọ̀yà gbèrú. ọ̀gá ń pè ọ́ lórí ọkọ̀ ń pè ọ́ àbá ogun wọn ní ń pè ọ́ kí ló ń ṣẹlẹ̀. sálága gbogbo náà gbà kí ní sọ̀gá sàkà kí ló ń ṣe iṣẹ́ tí ń dùn ilẹ̀ ìgbọ́jọba náà tí mo sọ ni ìjọba ọ̀gá yín ọ̀gá anybody àti gbàṣẹ lọ́wọ́ ẹni ọkọ̀ gbogbo wa nìyẹn ó ní pé kálágbọ̀ mọ́ bọ̀ wá kókó lọ́dọ̀ àwọn gbèsè kò jí fẹ́ máa dá abẹ́yìn mọ́ dáadáa. ta ni jẹun tájà ń jùrù. àwọn ọdẹ nìyẹn ọdẹ ní jẹun tájà ń jùrù. ojú apá bàtà pàjáwọ́njẹun etí ẹ̀. ṣé ń bẹ ní onílù ní olè tó fi ń lọ mí yìí bàtà báwo. ọmọ iná là ń rán síná. ọ wá padà lọ bá ọ̀gá rẹ níbikíbi tó bá wà. ọ wá sọ fún wípé ọ̀dọ̀ èmi Sàkájàpọ̀ òní Múlíkà Alágbo wà kò sì sí bàbá ńlá ẹni tó lè gbé kó mi. ẹ gbàgbé bọ́jọ́ ń ṣẹlẹ̀ ilé ń bá mi sọ yìí Haúsá ló ń fún yín líbà bì àwọn ẹranko àwọn ìràgò ló ń fún yín líbà tẹ́ ẹ̀ fi ròkè bọ́yá ẹ̀ náà wá ẹ̀ńjọ́ action sí kò ní lọ ńgbà wọn náà ní lọ wà náà ẹ máa dìtẹ̀ papọ̀ àbí kò ní síwèrè sọ ẹ má wọrí mo fi Ọlọ́run búra sọ́mi lè yọ̀ọ́dá àrú o dákun mọ́ lọ́dọ̀ àgbẹ̀tẹ̀ mi. sọ́mi lè yọ̀ọ́dá àrú náà wá padà dé o. ìwà àtọ̀gá rẹ ẹ ní pẹ́. dúró. Sàká má sọ̀rọ̀ púpọ̀. èdè ń jẹ mí. à ń sè mí má sọ̀rọ̀ púpọ̀ sábà àmà àtikwarí òrò pé akọ̀rẹ́ balẹ̀ sábà mi ni mo sọ fún ọ bí akọ̀rẹ́ balẹ̀. ó ti ní kọ́ wọn lọ gbé ọmọ Alágbo wa nísìnyí omi ní kíkà sáfì lọ gbé ọmọ Alágbo. ọmọ olómọ bó ṣe máa ń kì fún mi tó bá kì fún mi báyìí ilé ó yàtọ̀ sí èyí tí mo máa ń gbọ́ fún látẹ̀yìn. ọdún bẹ́ẹ̀ mi kan ṣe wáyé gan mo mú rẹ wá ní o ní lè ṣiṣẹ́ lọ́la wàláì. ìwọ tá àti ní bẹ̀rẹ̀ mọ́ nísìnyí tó mọ̀ tó tó. mo ti change. ìwọ ọmọ mo ti lọ arrive. ìjọ tá àtijọ́ máa ń po ìjọ òun ló ń mí nì. jẹ́ ká bẹ́ẹ̀ tẹ̀. gbogbo ìgbà tá a máa ń pàdé sọ ọmọ rí wí nìyí. bàbá mi wọn míkì sí ẹlẹ́nu ní. ìjọba ọ̀gá kí lè rí lọ́wọ́ mi. tírísítà mi. ó ti dogun o kí ló dé. sọ́mọ ti dàrú o. ẹ mú 4x4 kí mi mú 2x2 ká ló kówó rẹ̀ fọ́gá sàká o. ta ní bá a fa wàhálà. ọ̀kadà ní bá wa pọ̀ wàhálà. kí nìkan tó ṣẹlẹ̀ ọmọ Alágbo tí mo ní òkè wa ń kọ́. ọ̀kadà sọ fún mi pé ọmọ Alágbo wọn ò bí yàrá ìyá ọ̀gá tèmi dá o kó ní kó ọmọ Alágbo máa bọ̀ wá o ó ní pé ṣé èmi ọmọ pé ìjọba ò lẹ́nu mọ́ ni pé kò sí wèrè o tíjọba bá ṣe bí wèrè o tó wà pé òun fẹ́ kọ́ Àgbo kó mi báyìí o òun máa ṣe kí ni òun máa sáyìn bẹ́ẹ̀. síkì tó mẹ́ni tí o lè bójú Sàká jẹ́ ìwọ nìkan oògùn lè bójú ẹ̀ jẹ́. bí ti jẹ́ kó mọ̀ pa padà bọ̀ wá. olórí ibu ni ọ. mo fẹ́ kájọ ṣe wèrè fún ni ìyá wa wà ní ìbàyìí kalẹ̀ tó ti gbọ́. mi àti ọ̀gá lọ bójú ẹ̀ jẹ́. àìmọ̀gàn tí wọ́n ẹ̀ bẹ́ẹ̀ kékeré ni wọ́n ṣe ẹ̀ káwọn pé káwọn kí wọ́n kàrà ló bá wò. èmi ò nídìí mo mọ̀ pé ó ti bá aṣọ tẹnu sọ́mi láti gbúdọ̀ gbéná ojú ẹ̀. sẹ́mi mo lógun ni ṣé bó gun yín lógun àjọ lọ gbógun tí wọ́n ní. òṣogbo dákúnjọ́kọ̀. yàrá ìmọ̀ fọ́ fógun ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ni. ẹjẹ́ sọ tó ṣe fún yà kẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni. ọ̀yà ẹ̀mú 2x2 ọ̀rọ̀ 2x2 kọ́ á lọ fún ẹ̀mú yẹn jù lórí ọ̀gá lọ gbá wa. ìgboro iṣẹ́ náà jà yìí ìjà ọ̀tán òbí bẹ́ẹ̀ dùn nínú o bọ̀wọ́n láti tiẹ̀ nípa jẹ́wọ́ gbé ìgbọ̀rọ̀ rí ọ bí kò wà nǹkan tó kí mi àtẹ́jọ́ wà insider nínú lájọ wà tipẹ́tipẹ́ inú ayé ó lè pa àtúntò kẹjọ ara wa díẹ̀ mo kọ́ ọjọ́ gan ni o àti ìṣẹ̀lẹ̀ náà gba ìmí ọba tiẹ̀ ọ̀gá rẹ̀ ń fọ́kọ̀ bo ìfẹ́ dojú ẹ ni o ọ̀gá ẹ̀ eré wọn ti yí o eré ọ̀gá ẹ̀ ti dàrú o ọ̀gá ẹ̀ ti yá wèrè ń sọ fún ọ ọ̀gá ẹ̀ gbọ́dọ̀ pé ó jẹ́wọ́ màá bẹ́ apá wọn màá bẹ́sẹ̀ màá tún bí ọ̀gá ẹ̀ lérí màá pa. ṣé lọ́gà mi náà. ọ̀gá rẹ̀ èyí àbẹ̀rù wọn fẹ́ burú fún wọn ni. tí lọ́gà mi bẹ́ẹ̀ mọ bà mí lójú jẹ́ báyìí sórí tẹ ìwọ tẹ fi wọ́n lẹ̀ mọ́ wọ̀rí sórí èmi gan mo lè wà yìí wọ́n wà ní wèrè lérí tó mi wọn ò mọ̀ tí máa tú wèrè tèmi gan lẹ̀ mistake tí mo wá sí ni pé káàdì bọ́lọ̀ wà kọsẹ̀ ìjà èmi wà tí mo fẹ́ kọsẹ̀ ni ìbá ti máa ń yà lọ́dọ̀ wọn. sórí èmi tí wọ́n máa ń wọ̀ ọ̀gá yẹn pé lè tóbi kalẹ̀ bíi mọ́ńkì yẹn. ibi tẹ́ tiẹ̀ bá dé o dáa ibi tó tiẹ̀ bá dé o mọ̀rúfù ó dáa báwọn. o fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi
àgbàbọ̀dé bò ní sọ̀rọ̀ lérí ike. ó ti dá káì. láì sí lẹ́kọ̀ọ́ abọ́. Mọ̀rúfù ìwọ yẹ kó wo àkọsẹ̀jáyé rẹ torí pé o ti ṣe ọ̀gá yàn. Àbí lẹ́nu mi. Ìwọ. torí báwọn ọ̀gá yẹn rí báyẹn yóò bẹ́ẹ̀ gbọ́ gbogbo kàtí. pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe pẹ̀lú rẹ pẹ̀lú ní kankan pẹ̀lú rẹ. wọ́n ti níbi kú ilé ò bá pa ni tòdí ò lè rí nípa. ó wá fẹ́ gbàbọ̀dé fún mi pẹ̀lú àwọn ọ̀tá mi. ń gbàbọ̀dé. Mọ̀rúfù pẹ̀lú àwọn tí ò fẹ́ mi fẹ́re. mi náà ń sọ fún pé Mọ̀rúfù ọ̀gá tó ti ń sọ̀rọ̀ sí o inú ọ̀gá tó dánú ọgbà tẹ́bí tó máa ń kó jẹ́. jọ́kẹ́nu ẹ. mo fẹ́ gbọ́dọ̀ kankan lẹ́nu rẹ. bọ́ ṣe wá yan àkọsẹ̀jáyé rẹ ohun tó rí pọ́ sí ọ̀gá yẹn ohun wọ́n ti bá ohun mo tèmi ní èmi náà ti ṣe ọmọ sẹ́gbà. sọ́ọ́rí wọ àtàwọn ọ̀tá mi àwọn tí ò fẹ́ mi fún rere. ọ̀gá mi lọ ta yín mi. mo fẹ́ rí ọ ṣọ́ọ̀bù mi mọ́ o. tí n bá gbọ́ kẹsẹ̀ ẹsẹ̀ rẹ ṣọ́ọ̀bù mi ilé ó ga jù ọ lọ. ọ̀gá ẹ̀ mọ̀gán ni fẹ́ rí. ó bọ́ bẹ́ẹ̀ ṣe rí. ọjà bẹ̀rẹ̀ ni wọ́n ní bẹ̀rẹ̀ báyìí ní sọ̀tí wàá ọjọ́ lẹ́yìn èmi mo ní kọ́ ọmọ fọ́gà rẹ ni ọ̀wá ṣe kí ni wọ́n tó ń tẹ̀ ìjà mi lọ́wọ́. ní lílo ẹ̀dájí ẹ̀rọ. àrẹ a sì jẹ́ pé ìwọ ẹgbọ̀gbọ̀ ọba tẹ àbí ha kú ha ṣé ìwọ kí ló ń ṣẹlẹ̀ sọ fún mi. dúró ẹni bá kú ní kùlọ̀ abájáyé àdúrà sórí ṣé alágbàdo mi ò sọ fún bàbá yìí. kí ló ṣẹlẹ̀. á dà fún ẹ o dúró Mọ̀rúfù ni o imagine ọmọ tí mo ránṣẹ́ pé kó lọ bá mi wo igi o lè believe nǹkan tó ń ṣe nígbà tí mo débẹ̀ òun àti àwọn agbẹ̀yìngbẹ́bọjẹ́ tí wọn ò fẹ́ rere fún mi òun àti wọn ni wọ́n jọ pẹ̀gàn tí wọ́n jọ pẹ̀gàn mi tí wọ́n jọ God. Allah sarki Allah ya sa ka yi wayo a ti kwai timatin sofo sari lati jata mi da ratatin wasu ibi timoti fojin mi kan Mọ̀rúfù kai tunda na ga Mọ̀rúfù ko sama gidi wallahi Mọ̀rúfù Allah si ne ma Mọ̀rúfù ko sama gidi ọmọ olórí burúkú ni Mọ̀rúfù yìí tá bá lé Mọ̀rúfù kúrò ní àdẹ̀rẹ̀ yá ọkọ̀ ọ̀ Mọ̀rúfù ko an sama gidi fa wallahi Mọ̀rúfù ta ne ọmọ burúkú ni kai shege dan iska ne. orí náà ló tọ́. Mọ̀rúfù kí ló ṣe ń bí. wọ́n á bẹ̀ yín ẹ̀dá àbò abẹ́lé ń jíjẹra ẹ̀dá àbò bá ń bẹ̀ wọ́n. na shiga uku satiri to ko ni yo fun to zo ko ni da fu kai an yi ta mijara ko ma ta safa wallahi Allah ka sama gidi sai ga ta dabi sai an ta ya kwasa san laso in ta ya kwasa san laso ta ma ba ni ko binu aya wayo ta ma ba binu ama ko ni binu si láti ọjọ́ tó o ti dé ọ̀dọ̀ mi kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ rí. ọ̀gá iṣẹ́ èṣù ni. iṣẹ́ èṣù ni. ọ̀gá yẹn wo. Mọ̀rúfù dìde. lẹ́yìn tí bàbá lẹ́yìn rẹ̀ gẹ̀rẹ́. ata so ti yo so ti wa èṣù tó wá dífá fún ẹ tó sọ wípé àkọsẹ̀jáyé ò bá tèmi mu wípé o ṣe ọ̀gá yàn the same èṣù yẹn náà la wá dífá fún ẹ tí wàá fi wá kúrò lọ́dọ̀ tí wàá lọ wá ọ̀gá tí àkọsẹ̀jáyé rẹ̀ bá tiẹ̀ mu. Mọ̀rúfù ò mọ̀ mi o wọ́n jẹ́ ńlájú kí n bá wájú mi. ibẹ̀ ẹ̀ sọ fún wọn nu. Mọ̀rúfù wọ́n jẹ́ ńlájú kí n bá wájú mi. ọ̀gá. dúró gbà mí kó ra mí kalẹ̀. ẹ̀mí mo ti sọ̀tọ̀ rẹ̀ fún o amma ta ń wọ ìtọ́sẹ̀ fìlà bíi fìlà kìíní kò ń sá ọmọ gidi láì kò ń sá ọmọ gidi. Mọ̀rúfù ẹ̀mẹ̀ ló mú fi ọ́ ó disappoint mi.
wèrè tó gbé mi lójú jẹ ni. ìjọba ọmọ náà ló yẹ abá yín ẹ bá ń bẹ̀ wọ́n ni. kí n bọ̀ bẹ̀. wọ́n sọ̀rọ̀ rẹ̀ náà gba ìmí understand o wọ́n sọ̀rọ̀ rẹ̀ dáadáa o. àmọ́ nǹkan tó sọ fún mi yìí tún máa dọ́dọ̀ ọ̀gá rẹ̀ tó bá jù bá ń lọ àáfà wa là o. ẹ wo ọ̀gá lè gbà kí ṣe gbéná ẹjẹ́ ayé mi máa lọ bí dáa ń lọ. kí n tẹ̀lé ká lọ wọ́n dá kó ṣe wàhálà ọ̀gá rẹ̀ náà jẹ gbóná wojú mi ọmọ pé aṣíwájú mọ̀ jẹ́ fóun nínú sọ́ọ̀mìlì yìí. ọ̀gá lè gbà mo kàn án kẹ́ sáà bá wọn kẹ́kàn bá ń bẹ̀ wọ́n wọ́n sì ní odi tán ìfẹ́ lọlé ni. wọ́n fẹ́ lọlé oorun gbọ́n wèrè wọ́n fẹ́ lọlé ó yìí sọmọ gidigidi kò sí wàhálà màá bẹ́ẹ̀ fẹ́. Monica. Yàrá yóò máa kọ̀wé. Fún láì jòkó wọlé. Ọ̀gá àlọ́ bí ta fẹ́ lọ mọ́ ni. Monica wọlé. Wọlé bẹ̀rẹ̀ mbẹ̀ yẹn o, bẹ̀rẹ̀ omi ò lè jẹ́ gbèsè o. Bẹ̀rẹ̀ yín o, bẹ̀rẹ̀. Ọ̀yọ́ bá ń sọ. Rí ẹ̀ burú ni. Ẹjọ́ máa gbọ̀njú ètò sí babaláwo. Mo bẹ bí lọ lẹ́nu, èmi lọ tó di babaláwo. Ọ̀fẹ́ dà fún àbí ọ̀fẹ́ dà bá ọ̀gá wa ti ń bọ̀ ọ̀sùn ni. Ọ̀gá mo ti ẹ̀rí kó kúnlẹ̀ sí láàyè. Ọ̀fẹ́ ṣebí, ọ̀fẹ́ kó ọ̀nà ọgbà yẹn yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ realize. Ọ̀gá mọ̀ realize o. Mo ṣẹ̀ṣẹ̀ realize. Alẹ́ mọ̀ realize ọ̀fẹ́ dà fún mi. Ẹ̀rí tí ń bá mi pò ní. Wèrè fẹ́ fún mi jẹ́ wèrè tí ń fọ́ wẹ́nu wèrè tí ń fọ́tọ́. Lérí burúkú. Ní sùúrù. Farabalẹ̀. Sórí mo ṣẹ̀ realize pé sàkàtọ̀ jọ́gá rẹ̀ kò jẹ̀bi rẹ̀ wèrè ló gbà papọ̀ wèrè ni ẹ o ọmọlúàbí tó ń ta àgbò fẹ́mi ó ti sáré fọ́tọ́ sí i. ọmọ òfò ní ọmọlúàbí wo àlọ́ ọmọ òfò ní múlíkà ẹ̀ lọ pé ọmọlúàbí oró. Múlíkà. ọ̀gá ẹ̀ náà kàdé ìbílẹ̀ àtẹnu ni èyí náà mi wájú ní báyìí kí kankan ṣe. Múlíkà. Ọ̀gá má Múlíkà jà ẹbí ìbàlẹ̀ wà tẹ́lẹ̀ títí. Múlíkà how disappointing ẹ̀yin rẹ ni mo wà nítorí ẹ̀ ni mo ti ń bá wèrè yìí. ọ̀gá ìbílẹ̀ o eléyìí ibú ni ìbílẹ̀. nítorí ẹ̀ mo fi ń bá wèrè yìí. Elébi. Wèrè ó tún gbó mi. elébi àwọn ọ̀rẹ́. ẹ̀dùn ẹ má da ẹ̀ máa kó síràn mi torí mo ṣe gbé jákalẹ̀ ní ọjà ló gbé kalẹ̀ yìí. Ọ̀gá kílẹ̀ náà fẹ́ múnú gbogbo ẹ̀ ó ní máa yín jù. orúkọ nǹkan ó gbé ẹ̀yin wèrè lọ wà ní sùúrù. kí ló ṣe àjàbú ẹ̀jẹ̀ ni tó ìyá wèrè mo ní ká bá mú àṣírí sùn à mo ní máàsì tí mo fẹ́ gbá nírọ̀lẹ́ yìí. Ọ̀gá mo ń gbádùn fún. Iná gbé ẹni ìwà àtẹnì gbọ́n. Bẹ́ẹ̀ni orí ibú lọ ọkọ ta ìdọ́ta. Ó dúró gbọ́n. Àfàtọ́ sí. Wàhálà tí ẹ lè lè yun àná jẹun papọ̀ mo ní máàsì rọlẹ̀ mọ́ disturb mi. Ọlọ́run jẹ́ bọ́ńbẹ́ pẹ̀lú ìtẹ́fẹ́ mu. Ẹ ìtọ́ lọ kó sùn sísù bíi ewé wọnú ìwé ni. Ṣé wọ́n ṣe rédèrèdè? Kò sí yín bá yín lórí ọlọ́mọ jẹ́. Bó bá ti gbọ́rọ̀ ìdí rẹ̀ kékeré máa ń lé. Èkó sì dà sọ́hun. Ọ̀dà àwọn olówó ní tí wọ́n ń lé nìkan sọ̀dọ̀ àwọn aláwìn bíi ti. Àkàrà àtayé ọba àná lè fún wọn. Ní dàbọ̀ ìyá rẹ̀ gan bẹ́lẹ̀ ọmọ òkú. Ṣé mo jogún ẹ̀ akọ́lá? Ẹ má sọ sọ́ọ̀bù mi dà ní ilé fíìmù. Ọ̀gá ní sùúrù ẹ̀jẹ̀ ń pọ́nlé ilé sí. Àmọ́ gbogbo ìdẹ́lẹ́jọ́ o, ṣèbó ìdẹ́lẹ́jọ́ o, orí ìdẹ́lẹ́jọ́ o, torí ìjà dọ́là o, ìjà dọ́là o, torí ìjà dọ́là o, ìjà dọ́là o. Ṣèbó ní ẹni ló mẹ́ni tó máa la, orí ló mọ̀ lọ́rọ̀ bó dọ́là o, yẹ́yẹ́. Ìjọba oko wa ló lè sọ sí ìrètí o lónà fi kọ́gbọ́n o yẹ̀yẹ́. Pé ìràkìtà dọ́là orúkọ burúkú ló sọ ní ìjà dọ́là. Ẹ̀ka ìsìnjẹ́jẹ́ o ẹ̀sàgbẹ́jẹ́ o kìràkìtà dọ́là.